Ẹ ǹlẹ́ o, ẹ kú dédé wòyí, ṣé àlàáfíà la bá yín? Ẹ káàbọ̀ sórí ìkọ́ni wa lónìí. Kí ni nǹkan tá máa jíròrò lọ́sẹ̀ yìí? Lọ́sẹ̀ yìí a máa sọ̀rọ̀ nípa aago sísọ lédè Yorùbá, telling the time in Yoruba language. In Yoruba language, hours means wákàtí, minute means ìṣẹ́jú, and seconds means ìṣẹ́jú àáyá. Ẹ tẹ́tí sí bí Ọ̀gbẹ́ni Adé àti àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀ ṣe ń sọ̀rọ̀ nípa aago kan títí dé aago méjìlá, that is 1 o'clock to 12 o'clock. Ẹ máa bá wa ká lọ. Aago kan. Aago kan. Aago méjì. Aago méjì. Aago mẹ́ta. Aago mẹ́ta. Aago mẹ́rin. Aago mẹ́rin. Aago márùn-ún. Aago márùn-ún. Aago mẹ́fà. Aago mẹ́fà. Aago méje. Aago méje. Aago mẹ́jọ. Aago mẹ́jọ. Aago mẹ́sàn-án. Aago mẹ́sàn-án. Aago mẹ́wàá. Aago mẹ́wàá. Aago mọ́kànlá. Aago mọ́kànlá. Aago méjìlá. Aago méjìlá. Ní báyìí, how do we tell the time when it comes to 1:30 That is, when it is 1:30 or 2:30 or 3:30. 1:30 will be what? Aago kan àbọ̀. 2:30 will be what? Aago méjì àbọ̀. Aago méjì àbọ̀. 3:30 will be what? Aago mẹ́ta àbọ̀. Aago mẹ́ta àbọ̀. 4:30 aago mẹ́rin àbọ̀. Aago mẹ́rin àbọ̀. 5:30 aago márùn-ún àbọ̀. Aago márùn-ún àbọ̀. 6:30 aago mẹ́fà àbọ̀. 6:30 aago mẹ́fà àbọ̀. Aago méje àbọ̀. Aago méje àbọ̀. Aago mẹ́jọ àbọ̀. Aago mẹ́jọ àbọ̀. Aago mẹ́sàn-án àbọ̀. Aago mẹ́sàn-án àbọ̀. Aago mẹ́wàá àbọ̀. Aago mẹ́wàá àbọ̀. Aago mọ́kànlá àbọ̀. Aago mọ́kànlá àbọ̀. Aago méjìlá àbọ̀. Aago méjìlá àbọ̀. There is another way of telling the time in Yoruba language when it comes to 1:30 to 12:30. I'm only going to cite example from 1:30 to 2:30, 3:30, 4:30 and 5:30 only. Aago kan kọjá ọgbọ̀n ìṣẹ́jú. Aago méjì kọjá ọgbọ̀n ìṣẹ́jú. Aago mẹ́ta kọjá ọgbọ̀n ìṣẹ́jú. Aago mẹ́rin kọjá ọgbọ̀n ìṣẹ́jú. Aago márùn-ún kọjá ọgbọ̀n ìṣẹ́jú. This is another way of telling the time. Ẹ ṣeun gan, ó dàbọ̀.